Àṣẹ Olaniyonu, àṣẹ Olaniyonu, mo rí mọ́tò àtàtà lọ́nà, mo rí olówó tó kọjá, mo wá ń fọlá wọn tọrọ, bí pé kò rí ṣe mí gẹ́gẹ́ bí tiwọn, n kò mọ̀ pé Olaniyonu, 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 orí kò ṣe mí lólówó, orí jẹ́ ń dàbí lágbájá, wéèmọ̀, kò mọ ohun ojú lágbájá rí, ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn, ẹ wò lé ọlá ó nira, ẹ wò lé ọlá Olaniyonu, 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 ìwọ̀fà rọ́bà lọ́nà ó rawọ́, olórí òwe ìbáyọba ìbáṣe tó, ìwọ̀fà òfúra ìwọ̀fà òtètè.